inu osun ta nse ni pe eje ti awon baba nla wa je awa mu se an tun fi emi imore han lati dupe ka tun le gba ore mi awon nkan ti a nse odun le lori nu awon mi fi oju iborisha won fi wo odun osun ero temi ni pe awon eyan o mo itumo ta npe ni orisha ti a ba nsoro orisha awon eyan ti orisha da o ni Jesu to ba je pe bi ni abi Jesu si orisha la ma pe to ba je ibi la bi Muhammadu si orisha la ma pe awon elesin to to n wa awon ni won fi alebu kan esin bile wa pe aborisha ni won Jesu papa orisha ni Muhammadu orisha ni ko si nkan to buru ta ba ni anse orisha tori eni to gbon o ni won bo eyan ni ndorisha eyan ni Muhammadu eyan ni Jesu eyan lorun mila eyan losun gbogbo orile ede t'Olorun da Olorun fun won ni asa ati ise won igbianju mi fun gbogbo awon omo Yoruba to ba wa loke okun ibi kibi lorile aye oni pe kan ma ranti ibi to n gbe ti bi won ki e ma sonu kan ma to sonu ki a mo pe nkan ti an da fun wa olodumare se da wa oun la wa nse nbi bayi la nse nle wa iwo ni nibomi e ba lo si Jerusalem bo se nse nbe bo se da won niyan e ba lo si ile Arab nkan tan da fun won nibe niyan e ton da fun wa nle Yoruba oun la wa nse gbogbo wa mo pe osun to je iya wa to je je iya gbogbo aye oun lo ni osogbo won gba to je pe awon ba won kokon je laro atolutimeyin fun won lati le gbebi a to wa adeun wa laarin won ni osu ogun ni ose sango to gaju tadogun sango e mo wa bo mi e mo wa fun mi ni nkan e mo wa fi imore han pe nti mo se fun yi o da kin le mo se mi si lo fi dupe dandan niru asiko yi ni oba ati gbogbo ilu osogbo a ma wa sebi lati wa dupe lowo osun iya ni ti o je kogun o jalu to n fun ani jije to n fun ani mumu to n daabobo wa ko le se mi si tori pe tomo ba dupe ore ana nse ni kori mi igba ilo eko ma wa bi lododun o wa ti di asa fawon kan esin fun awa kan esin ni fawa awon ta to losa esin ni tori pe osun je pataki ninu awon ise ile bimo re to ran si wale aye lati tun ile aye se lo fi je esin fun awa inu esin de ni asa ti jade o fi dandan fun oba atomo osogbo pe eyin pa wa po ki aye wa ko le da ki nkan le wa lo siwaju naa ni awon ijoba agbaye naa UNESCO ni o fi so di pataki ipe ibi yi o okoja nkan kekere e je ka da lola kan mo pe ibudo asa to nipon ju laye ni World Heritage Center labituyaya na kẹyin na ku ọdun e ku iyedun ebi o se pupọ o ara o de wa o ọmọ osogbo abi wa pẹlẹ pẹlẹ la mo se o anite aniti bẹẹ ni o se ri ka kọkọ mọ ọmọ ẹni ta a ṣe ní à ń bá yọmọ yọmọ bàbẹ yọmọ yẹ yóò sì mọ ẹlẹdàá ẹ òòsàwo ni elédùnmọ rè gbé sórí òun àwọn tí ò gbàgbọ bíi àìmọ téèyàn ń ṣe ni kan ní obìnrin ni ìyá rẹ ọkùnrin bàbá rẹ kọ lọgbàgbọ àìmọ tá à ń ṣe ni kan ní ìṣẹ̀ṣe kò ní kí ni jẹ́ bẹ́ẹ̀ wọ́n ní orí ẹni ìṣẹ̀ṣe ìyá ẹni ìṣẹ̀ṣe bàbá ẹni ìṣẹ̀ṣe ẹlẹ́dàá ẹni ìṣẹ̀ṣe ọlọ́run mọ́ bí àìmọ nǹkan kan ni téèyàn bá tí ì mọ nǹkan kan èèyàn ò tí ì jẹ́ nǹkan kan èèyàn ò tí ì bẹ̀rẹ̀ ìrìn àjò ká sọ pé bolo rìn dé mo gbà wá níyànjú gbogbo ọmọ yorùbá
e je ka wa di ke la se je nijo keta won ma da ko se jaye omo nijo un nigba ni omo bo se je yo mo to wa se nile aye nigba ta ba wa ko ti ati ta ni oda ta le mo bo la se fe ni lo si waju awon chinese awon japanese awon india won se ti won won fi ni lo si waju a wa se so ti anu won ni won abi ni bi ki wu won on est les nini, je vois le jour kankan. Il y a cette année, quand les nini l'ont suivi, ils m'ont remis une fois, ils l'ont suivi dedans. Tout est bani l'ont suivi, ils ont beaucoup ni. Et je crois que y a maintenant ta ache, cache à sa loi, cache ses loi, kabo opiwa, kabo ramo tuju walo, kalle man jenwa, kama wosowa. Koro aje wa ko le gbe peli koju omo ba ti wa pataki odun osun eni marere ojo ti wa da osun bo sile bi awon baba wa ama ba nla wa ti won ti lo ti won te osogbo e olode oju ode won oluti mo e ati omo ba lati ilu oyo oba laro oye won se wa lati pole si won wa ojo to pa se omi ninu opele to wa kan bi ati adeun mule to wa lara rin won ati eje osun ti osun so fun a ti won le kokoko afe toto akoko se bere le osun e ibi to ti se osogbo be la wa e ofura ya osun lo ni ko so si igboro tori ke won le ma ma pa awon kan o je nous voyons nous sur Google là c'est nos billes nous voyons mais ils sont beaux ou voyez nous sommes beaux la défense sont beaux ah faut qu'on se pose les mains boro on se dit nous à la fia on se dit que là c'est pas assez au bon qu'on se pose nous avons perdu au sobo au roki à sala sala n'est the city of refuge nous avons été sick for refuge donc on mange on va dire les c'est ça va les sado sobo wow, so go back home. You want to survive? So today don't you learn it? I just can't learn. I just can't keep. You want to do you want to survive? You are not keeping, man. We do it. We have been doing it. Nothing. Take care of so go be. So do it as they say. As they say, no so go. What did you bad bad? Just can't keep your balance. Yeah. What do you say? Can't keep your yeah. Awa ru le America o ni awon ilu nla won o ti se odun osun won ibi ni olulu ni orerun apaye fun odun osun ta le pe bi world headquarter for osun festival o bi ni olulu o so ye do go kiki o lo ti mu de o wa bo alapapo you know about rebirth about ensuring that we keep our culture, our tradition, and our heritage. For those, you know, who worship the Osun, you can see a lot of people holding jerry cans and keg. People even take the water abroad, they believe in it. For others, it is tourism. It is about keeping our culture, keeping our language, and tourism. So, it depends on how you look at it. Whichever way you look at it, what matters most is that every year a lot of people congregate here to pray. Those who want children, we pray for children, and those who have children, we pray for long life for their children. So that was why I said it's a festival for rebirth, for renewal. But like I said, the tourism aspect of it and the cultural aspect of it matters a lot to me, because it's the cash cow. It's money, so much money is being made, even in South Africa, even in Kenya, even in Egypt, in Morocco, and a lot of places. And we have the population, 170 million people. We're not even talking only about people coming from outside the country. We're even talking about Nigerians exploring our sites. We have a lot of, and Yoruba land, most especially, has a lot of cities, a lot of towns, a lot of artifacts, and so on and so forth. So we must encourage it. We must see that we turn this into revenue for the country to sustain the economy.
awa gan la ni lu awa lo pomu lero ilu awa lalase ilu so ti yeyin e ta nse yi baba ti dodo ko se nta bodo wo bi gege bi sadale bo se janu be baba ti yin ban odo edun e ban gan lodo tori wi pe ohun isadale ni bi ilade bi ban wa ba ti idun osun o le down omi arimoso bo le salaye se ti mo se tori pe iya mi awede weri se ni de su iye mo jogun agbegbe areyin kan san go ye mo ja to ni bu omi arimoso bo le salaye se ti mo se ise ti obi mi se ni pe ti alajboyun to ba debe ti ba ni fe sise fun ti e ti gbe wo theater ti ba bu agbo yi ti won lo bu fun ni hospital ti e ti gbe wo theater gbere ni obi ti mo si ni fi abe na gbe bi re mo to ba wa se wi pe agan ti wo mo lojo to ti pe to ba wa si di osun osogbo iya mi agode weri se ni de su ti won si mu agbo yi ti won bu fun agan na to wo alabosun emi bayi yo si fi owo re yo fi gbe omo yo omo alalubarika yo fi gbe wa si di osun osogbo won si wa dupe to ba se pe oni se owo ni lo ba wa to ni se ohun daru to ni ki yo osun osogbo iya mi awede weri sa owo yerin wa yerin ko wo si to ba ni ai se ohun daru to ba bu agbo yi ti o si gbe kana to mu agbo na to mu to fi we to fi mu ti fi we to si sadu ati on n'y a pas de bon, on n'y a pas de bon.